lárugẹ. Ẹ jẹ́ a gbé àṣà wa yìí lárugẹ. Káwọn sọ bàtà nù torí pé a fẹ́ lọ jó bàtà. Ẹ jẹ́ a gbé àṣà wa yìí lárugẹ. Ọ̀kẹ́ mo tún dé o. Alámọ kẹ́ mo tún dé. Ẹgbẹ́ mọ̀ wọlé mọ́ rọra. Mẹ̀bẹ́ mi lọ́mọ amúrù mẹ́fà yábọ̀ gbẹ̀dọ́. Ẹ̀ta gbérí kege. Èjì mú kùkù rodò. Èyí nílá erírì édébòrò dẹ́sẹ̀ mo tún dé. Ẹbí mi gbẹ́gẹ́ lọ́gbẹ́ mi dé mi o. Mẹ̀bí nítorí àṣà wa. Mo fẹ́ àgbàṣà wa lárugẹ náà ni. Mo fi ná gbàrà mo ná gbọ̀rọ̀ láyé ń bí o. N ò rásà tó wùyí bí àṣà Yorùbá mẹ́bí ni mo ṣe ń wíjọ́. Bá a bá wá lóhun tó wùyí, mẹ́bí kágbé lárugẹ náà ń ló tọ́. Ẹ wá mú gbọ́ o. Kówì làṣà Yorùbá tí kì í ṣẹgbẹ́ òkúta tó kù rárá. Mẹ́bí iyọ̀ ìlàṣà yìí kì í ṣẹgbẹ́ èèpẹ̀ rárá wọ́n gbọ́. Ẹ mọ́ sí ẹ̀jẹ̀ abẹ̀dẹ̀ jẹ́ nítorí àfẹ́ ṣe bí ara ẹ̀dẹ̀. Ẹ má mọ jẹ́ àṣọ bàtà nù. Ẹ mọ́ ṣe jẹ́ àṣọ bàtà nù nítorí pé a fẹ́ lọ jó bàtà. Torí bá a bá jó bàtà tán o. Mẹ́bí dandan ni ká tún padà wọ bàtà wa. Ẹ má wá jẹ́ àbẹ̀wò àwa jẹ́ nítorí àbọ̀ ẹwà kan. Ẹ jẹ́ àgbàṣà yìí lárugẹ. Àdúrà tèmi ni wípé o. Àṣà Yorùbá tó wù yìí kò nítorí mi bàjẹ́, kò nítorí rẹ̀ bàjẹ́, kò wá ní bàjẹ́ nítorí ẹnìkan.